àṣírí tí mo fẹ́ fún yín yìí iṣẹ́ mẹ́ta ló ṣiṣẹ́ fún sórí iṣẹ́ mẹ́ta tó ń ṣiṣẹ́ fún yìí tó bá discover fibroid ẹ̀yìn àṣírí máa kí ẹ̀ pátápátá tí ò ní gbúrú ẹ̀ mọ́ ó máa shrink pátápátá tó máa kí ọ̀dà nílára ẹ̀ iṣẹ́ kejì tí nǹkan yìí ṣiṣẹ́ fún tún ni ẹ̀dà cytensis tó jẹ́ pé tí wọ́n tóbìnrin bá bá ọkùnrin lájọṣepọ̀ tán tí ààtọ̀ tí ọkùnrin bá dà sí lára tí yóò tún mọ dà jáde òun ni iṣẹ́ kejì tí àṣírí tún ṣiṣẹ́ fún iṣẹ́ ẹlẹ́kẹta tí àṣírí tún ṣiṣẹ́ fún òun tún ni ẹ̀dà ẹlẹ́kejì kí ni à ń pè ní ẹ̀dà ẹlẹ́kejì ṣé rí obìnrin míì nǹkan oṣù tẹ́rí yẹn kò ń ṣe gbogbo èèyàn ló máa ń ṣe ní oṣooṣù ẹlòmíì almost every day ló fi ń ṣe nǹkan oṣù ṣe ẹ wá rí ẹlòmíì health ẹlòmíì kì í ṣojú lásán ṣe ẹ wá rí àṣírí tí mo fẹ́ fún yín yìí àṣírí tó confirm ni àwọn iṣẹ́ mẹ́ta tí mo dárúkọ yìí òun ni àṣírí tí mo fẹ́ fún yín ló ṣiṣẹ́ fún kò ń ṣe dandan kó jẹ́ ìwọ̀lá ìtàn yín ṣe o lè save ẹ̀ o lè send ẹ̀ sí àwọn èèyàn tó bá mọ̀ tí àìsàn yìí bá ń ṣe o lè ṣíà ẹ̀ torí àṣírí tó jẹ́ wípé tí èèyàn bá lò ó á padà yin ọlọ́run láti ara ìwọ tó bá send ẹ̀ sí ni báwo la ṣe máa ṣe àṣírí yìí kò ń ṣe ohun tó nira o ṣùgbọ́n ẹ máa bá mi ká lọ ẹ máa lọ́wọ́ ọ̀sán wẹ́ńwẹ́ yìí tẹ́ ẹ bá ti rí ẹ wà mú ọṣẹ dúdú n tí à ń pè ní ọṣẹ dúdú rèé ọṣẹ dúdú ẹ máa fi sínú ike funfun báyìí ọṣẹ dúdú ẹ fi sí kó pọ̀ díẹ̀ ọṣẹ dúdú ọṣẹ ìbílẹ̀ ni o kò ń ṣọṣẹ tá a fi ń wẹ̀ láńsọ o ọṣẹ ìbílẹ̀ local soap ọṣẹ ìbílẹ̀ ọṣẹ dúdú ta máa ń rà lọ́dọ̀ àwọn eléwé ọmọ tó bá ti rí ọṣẹ dúdú yìí wàá wá mú ọsàn wẹ́ńwẹ́ yìí wàá wá gé sayidat máa ń gbé iyọ̀ wá kíákíá salt wàá wá mú ọsàn wẹ́wẹ́ yìí wàá wá fún sínú ọṣẹ dúdú yẹn kí má bàa gbà yín ní àkókò òun ló jẹ́ kí n tí mo ti fún kalẹ̀ rèé kí má bàa gbà yín ní àkókò ni n tí mo ti fún kalẹ̀ rèé bó ṣe máa fún nìyẹn wàá wá dà sí báyìí ṣó ti rí sórí wàá dà sí báyìí tó bá ti dà sí báyìí sórí tó bá ti dà sí báyìí wàá wá mú iyọ̀ tí a fi ń sí ọbẹ̀ sórí wàá fi iyọ̀ tí a fi ń sí ọbẹ̀ díẹ̀ wàá fi sí àṣírí tó confirm ni o lọ́dọ̀ wò iṣẹ́ àwọn àgbà ni àṣírí táwọn bá bá mi tí wọ́n fi ń wo ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sọ̀tọ́ ń padà wàá dúpẹ́ lọ́wọ́ wọn ni tó bá ti fi sí wàá mú ọwọ́ wàá fi pò ó sórí ó ti ń pọ́ ó ti ń fúnra lára rẹ̀ gan kí n tó máa fọwọ́ pò wàá fọwọ́ wàá fi pò ó ṣé o ti rí báyìí ẹ gbé kámẹ́rà sọmọ́bí kínní yìí ṣé o ti rí báyìí tó gbé ní máa fọwọ́ pò ó rèé o wàá fi pò débi wípé gbogbo ọṣẹ yẹn pátápátá ló máa domi òun rèé wàá tún dọ ṣọ ọsàn wẹ́wẹ́ yẹn sí ṣé o ti rí báyìí wàá dọ ọsàn wẹ́wẹ́ yẹn sí ṣé o ti rí báyìí ẹ gbé kámẹ́rà sí ẹ jẹ́ kán rí sotiri wàá tún dọdọ ọsàn wẹ́wẹ́ yẹn sí sotiri wàá fọwọ́ ṣe tó máa kúná dáadáa tí gbogbo ẹ̀ máa domi pátápátá ó ṣiṣẹ́ fún ẹ̀dà tí àtọ̀ bá ń jáde padà lára obìnrin tí kì í jẹ́ kóbìnrin oyún ni ó confirm dáadáa ó dẹ̀ ṣiṣẹ́ fún tí obìnrin bá máa ń ṣe nǹkan oṣù ní gbogbo ìgbà ó tún ṣiṣẹ́ fún ipele kẹta tí ń ṣe fibroid tí fibroid yẹn tó bá tètè notice ṣe àṣírí yìí kó o máa mú ó máa shrink dànù pátápátá tó bá ti wá ṣe bẹ̀ wàá mì sí omi díẹ̀ mọ́
O ti ri bayi wa mi so mi die mo wa fo wa ru po. Wa fo wa ru po. To ba ti fo wa ru po wa wa ro sinu ike yen. Wa ro sinu ike rabolis ya. Ashiri de lenu o. Ohun re. A je bi idan le nwo yi. Ohun re. Ba o le se ma ma lo. Wa kan rora ma mu omo tonbila kekere tin be lori snap. Wa mu bi tonbila kekere yen kan. Ohun lo mo mu bi ma je kun patapata. Die wa mu laaro. Wa de mu lale lo ba ton. Ashiri meta to sise fun o confirm dada lodon wo fun iwo ti boya ibi to wa o le ri gbogbo awon nkan won yi lati fi se baba broad lo wa o le ri awon nkan won yi ba mi soro lori whatsapp number mi 091 3151 5861 awon nta ti se sile to to ti toro a ma send ye si e lowo pe ku be ni a tun ma pade ipade wa bi oyin ma gbagbe lati follow mi ko tun le ma ri awon asiri olokan ojo kan o ire o.